ó dìgbà téèyàn bá di baálé ilé ara rẹ̀ ní wàá rí pé ìta tí bàbá máa ń jókòó sí ń jọ tí ó dá jókòó ìrònú ló ká bàbá mọ́bẹ̀ kọ́lé ó ṣàánú gbogbo wa. We thank God Almighty for this opportunity to be able to show up again today and speak to you about good governance, the girl child, women that we are supporting with the Defender of the Masses Initiative, NGO, that's non-governmental organization. We speak about various issues without any political, ideological, or religious coloring whatsoever. So we thank you for listening, because taking time off these days to sit down, to listen to any of these programs, or to do anything, just sit down and listen to the radio, sometimes might be challenging. So we thank you for giving us that time. Also, we have to thank the Atokun. So how do we do? Thank you so much for finding time for us. Tell me, I'm not worry. I'm not worry. I'm not worry. Into one's leg, without any political coloring or ideological affiliation. Into one we in a new way, it's OJ Agbekale, our Defender of the Masses Initiative. La want to watch a job particular Bomont Jobara or that running. Prince Doctor, you're welcome as usual. Ẹja bẹ̀rẹ̀ kínní látọ̀dọ̀ àwọn ọ̀dọ́mọdé wa sórí ẹ mọ̀ pé gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú wọn àtẹ̀kọ́ wọn ó jẹ́ ní tó gbọ́dọ̀ mú lọ́yà àyà gbogbo oníkálùkù wa. Ní ìgbà tí a rí pé àwọn aláàbí wọn ṣe bẹ́ẹ̀ wọ́n ń ṣe àwọn àjálù kọlù àwọn ọmọléèwé tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n náwó nǹkan wọn. Iná ni àwọn ìjọba ṣe àwọn àgbékalẹ̀ kọ̀ọ̀kan. Ìjọba ìpínlẹ̀ Kwara ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni ìjọba àpapọ̀ náà ni wọ́n ṣe tiwọn náà. Láwọn ìjọba ìbílẹ̀ tí àwọn kìíní ti ń ṣẹlẹ̀ òun ni ìjọba ìpínlẹ̀ Kwara nítọ̀ kí wọ́n ti àwọn iléèwé tó wà ní àwọn agbègbè ibi mélòó kan tí wọ́n dákọ̀. Lẹ́yìn náà iná ni ìjọba náà tún mú àwọn iléèwé kọ̀ọ̀kan náà àtúnjẹ́ ti ìjọba àpapọ̀ tá a mọ̀ wọ́n sí Unity Schools. Pé tó káwọn náà kí wọ́n lọlé náà kó tó di ìgbà tí fún àwọn ìgbà díẹ̀ nígbà táwọn náà fi mọ òwúsàkún gbogbo bí ti ń lọ. Ó wá jẹ́ kí a tún wá máa béèrè kan náà torí lóòótọ́ a mọ̀ pé àwọn èèyàn ní ṣé bí èèyàn ti gbọ́dọ̀ wà láyé kó tó lè kàwé ṣe bí nǹkan báyìí ṣe bí báyìí pé bọ́bẹ̀ wọ́n ní òkèlè tó bá rọ̀ ó sàn jù àbí bóyá gàrí tó bá rọ̀ ni àwọn olówó Afẹ́mi Ọ̀párìndé náà ni wọ́n ní gbogbo àwọn òwe wọn lọ́wọ́. Ọ̀pá sóbì. Bẹ́ẹ̀ ni ẹ dákun èmi ò béèrè lọ́wọ́ yẹn bàbá tó ń jẹrà kí lẹ rí sí gbèsè yẹn náà lákòókò bóyá ti ilé lẹ fẹ́ mú ni bóyá ti jọba àpapọ̀ ni bóyá náà sì fẹ́ pa méjèèjì papọ̀ lẹ́ẹ̀kan náà ni. Ṣé rí ọ̀rọ̀ kan ni màá fi kó méjèèjì pọ̀. Ṣé rí nǹkan tí wọ́n ń ṣe tíjọba méjèèjì ń ṣe ni pé wọ́n ń fi ẹ̀tẹ́lẹ̀ wọn pàlàpàlàpà. Ṣé rí pé èèyàn bá wà tó bá ní ibà nísìn ó láwọn nǹkan kan tí mo ń bá wà. Èèyàn tó bá níbà tó bá jẹun lọ́pọ̀lọpọ̀ gbà tó bá ní ibà tí ẹ̀fọn mú wá ìyẹn malaria táwọn dókítà ti wò tán ti tẹ́sì tàbí pé malaria lórí ọ̀pọ̀lọpọ̀ ọgbà òtútù ọmọ ẹnìyẹn lálẹ́ yóò mọ bì níṣẹ́ ọmọbìnrin tí ń bì láàárọ̀ torí nǹkan míì tún nù. àwọn obìnrin ò tiẹ̀ gbọ́dọ̀ bì lójú yín gbọ́dọ̀ bó ṣe bà náà ẹ̀yin náà lẹ mọ bí ẹrù lọ. àwa ti wọ yóò ná. àbí ó bá ṣe yẹn ni òtútù ó mu gbogbo ara ó mọ gbóná bára ṣe ń gbóná náà lòtútù ó mọ mu. Ṣé rí kéèyàn wá fi oògùn bà sílẹ̀ bó ṣe pàgbó lolú ẹfẹ́ nu èmi fọwọ́ kan irú àwọn nǹkan bẹ́ẹ̀ náà kọ́ lọ́n dárí jẹun bó ṣe pé oògùn náà kọ fún ọ ní hospital tó wá fi oògùn lẹ̀ tó lọ bá ìbàjá tó jẹ́ pé òtútù tó ń tẹ̀lé bá lọ́ wá ń daṣọ bóra jẹ́ lọ yá òrùn díẹ̀ màá fi kóòkì yọnu nù kí n bá lè mọ́ bì mọ́ kíní kan ọ̀n tanra rẹ ni torí pé nǹkan tó ń dá gbogbo wàhálà yìí sílẹ̀ ọ̀fi sílẹ̀ wọn ò fọwọ́ kàn àwọn nǹkan tí ń tọ́ jáde lọ́wọ́ ń daṣọ bò. Ṣé pé bí gibare lugi tó kí ẹ là á kọ yọ ná kéèyàn tó wá sálẹ̀. Tí wọ́n ní bí náà ò bá tán lè kan ná àti iná ò bá tán láṣọ ẹ̀jẹ̀ ò tán lè kan ná. So gbogbo nǹkan eré tó yẹ ká máa sá irú àwa yìí ti ń pariwo látọ̀dọ̀ tó ti pẹ́ pé
ọ̀rọ̀ àwọn bandits ẹ jẹ́ ká múra ká má lè fẹsẹ̀ wálẹ̀ wọ́n ti fẹsẹ̀ wálẹ̀ ṣé nísìnyí báyìí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ṣé kò fi hàn wá pé wàhálà ti dé bá Kwara. ọmọ Ọbásanjọ́ dábò lọ ṣe mọ̀ pé wọ́n fẹsẹ̀ wálẹ̀ síbẹ̀ rí pé wọ́n ń lé wọn káàkiri. bá ṣe ń lé wọn káàkiri náà ń ṣòro bí agbọ́n àwọn àtìléèwé ṣé àní síléèwé mọ́ ni àwọn ẹni ilé ẹ̀ka tọ̀ lọ gbogbo tó bá gbà ká lé wọn tẹfẹtẹfẹ ká mọ̀ nílùú wọn mọ́ ṣé rí gbogbo nǹkan tá à ń ṣe nísìnyí ọ̀pọ̀lọpọ̀ gbogbo nǹkan tẹ́ ẹ̀ rí tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn olóṣèlú ẹ lè gbọ́ kẹ́nìkan kan máa sọ̀rọ̀ pé bandit ṣe kinní kan ọ̀rọ̀ 2027 náà láriwo ìlú lè wà láì lọ́ba ọmọọba kankan ò lè wà láì nílùú ọba abo ní ọba ìlú kan náà ni kò lórúkọ kí ni ń jẹ́ báwọn. ìlú lè wà láì lọ́ba ẹ sì wá filẹ̀ ọ̀rọ̀ 2027 wọ́n dìbò fún mi wọ́n dìbò fún lágbájá kinní kan ni ẹni báyìí ní òdì kinní ẹni báyìí ní òdì tọ̀hún àwọn tẹ́ ẹ̀ ń ṣèjọba lórí ẹ̀ sì fi wọ́n lẹ̀ báyìí gbogbo kódà ọ̀dọ̀ mẹkáníìkì ni ti ń bọ̀ báyìí gbogbo ẹjọ́ tó ń rò níbẹ̀ náà nìyẹn pé báwo la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ yìí báwo ọ̀rọ̀ yìí ò lè máa lọ báyìí tó wá di pé wọ́n dùn mọ̀ hu ẹ ti léèwé tó bá tún yá wọ́n ti báǹkì tó bá tún yá wọ́n ti kinní kan ọdún wo la fẹ́ ṣe lè dá tá a máa jẹ̀kọ́ láìsẹ̀ràn ẹni àwọn ẹni tí fẹ́ lágbára jù wá lọ àwọn kan tó lágbára ló wà ń di wọn ìjọba amúnimóògùn a bá fi yín joyè rèrè kẹ́mọ́ lè gbádìí ẹ̀ ni kí ni gbogbo eléyìí táwọn kan wá lágbára jù ìjọba tó wà ń bẹ̀ lọ oríṣiríṣi náà ní bá a ṣe ń sọ náà lóríṣiríṣi náà tó ń ṣẹlẹ̀ Kwara South gẹ́gẹ́ bí ibi tí mo ti wá ó bà wá nínú jẹ́ gidi gan ni gbogbo àwọn èèyàn Kwara South náà ń pariwo pé kí ni gbogbo eléyìí àwa tá a sì wà ní sẹ́ńtà náà tá à ń gbé lọrin tá a rò pé kíní yóò ní dọ́dọ̀ wa ẹ mọ́ rò bẹ́ẹ̀. ẹ jẹ́ ká tẹ̀ ká ẹ mọ̀ pé wọ́n ní a human being must not lose hope ẹ jẹ́ ká sì mọ̀ fi ìrètí wa síwájú. àti lose hope ṣùgbọ́n ẹ jẹ́ kíjọba dìde. ṣé pé kó tó fi kún ilé tí wọ́n ṣe yìí. kán dìde ogun ṣẹ́rí lè tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ torí pé ààrẹ ilẹ̀ òkèèrè ààrẹ USA Amẹ́ríkà tó sọ̀rọ̀ pé àwọn ṣègùn wa bá Nàìjíríà tàwọn tí wọ́n ń dá tán gbé sùmọ̀ mí ẹ rí pàwọn ìjọba wa náà dìde pé rárá o ẹ mọ́ àdá sọ̀rọ̀ wa nù lé àti ṣe báyìí àti ṣe tọ̀hún àti ṣe kinní kan gbogbo nǹkan tá à ń ṣe àṣe tẹ́lẹ̀ ni so nígbà tẹ́nìkan bá sọ̀rọ̀ ká tó wá bẹ̀rẹ̀ sí múra so gbogbo orú nǹkan báyìí ó bàyàn nínú jẹ́ fẹ́mi o èmi ń wò pé kò yẹ kọ́rọ̀ máa rí báyìí àwọn tá kó ní eruku nídọ́wọ́ wọn náà ti tú wọn lẹ̀ ìbéèrè tí gbogbo èèyàn ń béèrè ni pé bóun náà ṣe tú wọn lẹ̀ ṣe lọ gbà wọ́n ni. sẹ̀tì ẹ̀rí bẹ̀rù àbá ti ń sọ̀rọ̀ insecurity á padà olóòótọ́ náà insecurity náà la mú. ẹ jẹ́ kí n rí nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ mi atọ́kùn. gbèsè tó yẹ kẹ́ mọ̀ rí. bẹ́ẹ̀ni wọ́n ti fẹ́ yọjú sí ẹ̀tún fà sẹ́yìn. nígbà tí ìṣègùn ẹ̀dí ìwé wò rí sùkú kálẹ̀ ti ṣe wò ní ẹ padà rí àwọn nígbà tẹ̀ ṣe rí òun náà ní ìjẹ́ mọ àwọn techniques oríṣiríṣi tó yẹ kẹ́ ẹ jẹ́ má sọ̀rọ̀ ju bó ṣe yẹ lọ àwọn tí wọ́n gbọ́dọ̀ dé. gbogbo ẹ̀ náà ń jọra ń wọra wọn ni. ara ló kàn mí. ń wọra wọn ni. mo fẹ́ lọ rá nísìnyí báyìí n kọ́kọ́ lọ wọlé àdúrà náà. torí kí ni. mẹ́yàn bá jọmọ ọba náà kò rán tó wà nílẹ̀ ìgbà tán ń pa odidi general tán ń pa kí ló tún kù mọ́ wọ́n gbé deputy speaker kan ní state kan àwọn kidnappers àti bandits gbé deputy speaker àwọn tán wọnú ìlú wá ṣèyàwó tí wọ́n á kó bọ̀ kọ́rùn nílùú tó lọ́ba tó níjòyè bó la ń bọ́rọ̀ ìlọ. bóyá ká pọkàn wa pọ̀ kí gbogbo wa kó ní kúlùkù kó mọ́ dákẹ́ àdúrà náà ni àbí àti ìrètí torí wọ́n ní ẹ mọ́ sọ ìrètí nù ọmọ bá tún jìnnà ẹ mọ́ sọ ìrètí nù Nigeria will be great again. ìyẹn kìíní kò sọ́mọ́ ta fẹ́ dá sí. we are already great you know Nigeria for àwa tá a wà a whole lot of níwájú greatness. àpàdà lọ náà ni àwọn tó wà wájú wa wọ́n ti ń lọ so àwa tá a wà lẹ́yìn wọn náà àwa náà lọ náà ni àwọn ọmọ wa gan bá fẹ́ bá kọ̀ Nàìjíríà wọ́n lọ wọ́n fi Nàìjíríà lẹ̀ ni so ìsìn ilé ẹ̀ka ti tètè múra pétọ̀ ṣé nǹkan tó yẹ káwọn ọmọ wa dé bá nì àwọn ọmọ ti fẹ́ bẹ̀rẹ̀ exam ní àwọn school mi àwọn míì gan ti bẹ̀rẹ̀ ẹnìkan kúrò ní school torí pẹ́rù ń bá ẹ̀ka mọ̀ lọ kó wọn ẹ wo àwọn Chibok láti ìgbà yẹn náà ṣé wọ́n pé dòní
àwọn kan lọ sí Amẹ́ríkà, àwọn kan ṣe kínní, ẹlòmíín sì wà ń bẹ̀. Mi ò rò pọ́n tí ìfilé Àṣàríbù lẹ́dọ̀ ni láti gba ìjọba Buhari sì ní ìbẹ̀rẹ̀ ìjọba Buhari. Kí ni gbogbo ilé bó la ń bẹ́lẹ̀ ìlọ? Àwọn tó sì ń pààyàn wọn béèrè káàdì lọ́wọ́ èèyàn kankan pé sọmọ PDP ni ọ́, sọmọ akọ́ọ̀dì ni ọ́, àbí kíní, àbí mùsùlùmí ni ọ́, àbí kìrìsìtẹ́nì, àbí olóòṣà. mo fẹ́ kẹ́ ibà yan kiri kan torí nígbà tẹ́ sọ̀rọ̀ ní ìsinyìí tẹ́ mọ̀ pé àwọn tó ráwọn aráalé kan máa ní sáà béèrè dáadáa ni lábẹ́ pé ìgbà tí wọ́n ṣòye ìjàmbá ti Chibok yẹn tẹ́ sọ̀rọ̀ lórí ìgbà tí ó ṣẹlẹ̀, ìgbà wo lẹ ló ṣẹlẹ̀ gan? 2014 ló ṣẹlẹ̀ nígbà tí President Goodluck Jonathan wà lórí. Torí mo kọ́mọ fi lè ṣì yín wọ́n lé nítorí ẹ̀dẹ́ mẹ́nu bá ìjọba President Muhammad Buhari lẹ́ẹ̀kan. Ọ̀dà ẹ jẹ́ ká tẹ̀síwájú. èyí tó tẹ̀lé ni ti President Buhari tí wọ́n da gbogbo wọn lẹ̀ tán wá mú kàn dání ní Àṣàríbù lónìí. Ọ̀dà. At this point, let's just do this way, Yes. There's a report actually on the front page of the Punch newspaper that says that police tightened security in Lagos schools and churches. Now, of course, that's Lagos State, and I think so far so good. If not, we hope they wouldn't, experience what is going on presently as at here in Kwara and KB and the likes of it. Now, I would ask you now that for us, let's come to Kwara. That we are in right now, that has had our own share of insecurity. How do you see security? Of course, some schools are closed down, but for those schools that are still, active, how do you see the security around those schools? I don't see any security. You don't mean it? No, I don't. I run my kids to school every day. Well, obviously today I'm not the one picking them up. So, but I don't see anything special. But you don't understand. Let me understand. My dear, you need to understand this. Okay. We're talking, these people coming in with close to a battalion of fighters. How many security people do you want to put in the schools? Are you going to put 50 security men in a school like Federal Government College? 50 or 60? Will that help you? These people come on bikes. There are like 500 of them, sometimes even 1,000. So why don't we hit them at the source? Why must we wait for them to come and hit us before we defend ourselves? You see, one thing which is lacking, which I keep repeating day in, day out. People will tell me, you're not a soldier, you're not a policeman, you don't have any security training. There's one thing called intelligence. And one of the major things that the most successful states in security have used to protect themselves is intelligence. Israel, how big is Israel, for God's sake, as a country? But their intelligence is top-notch. They will tell you this is going to happen because they have people in various places. We have extremely talented people in the DSS. They're not being used. I beg the DG DSS, we're talking about giving him an award. I know he must have come up with some of the ideas. The Directorate for Military Intelligence. These are the people that should be working. Look at what happened. Look at a general that managed to escape. He radioed his position, and they came to pick him up from that position. And that's how you will know that there are some issues that has to be dealt with in terms of internal security. Probably Ọ̀gágun brigadier akínní gbogbo àrífín lélẹ́yìn náà nígbà tí àwa ẹwà àtàṣì wà ní bí ọmọdé díẹ̀ tá a mọ̀ nípa ECOMOG ibi tí Nàìjíríà bá dé ẹ̀yìn náà mọ̀ pa àwọn èèyàn dé ẹ wo bá ṣiṣẹ́ Liberia ẹ wo bá ṣiṣẹ́ Sierra Leone wàá láwọn trust ẹni kankan kí UN máa lọ àmọ́ kí ECOMOG tí àwọn Nàìjíríà troop làwọn ti ẹ̀ fẹ́ kó wá ràn wọ́n lọ́wọ́ làwọn á di rádaràdà báyìí àrílé tiwa gan tó ṣó yẹ kó rí báyìí Kwara gan alára tó jẹ́ pé gbogbo orú àwọn nǹkan báyìí ò kì í kàn wá tẹ́lẹ̀ àtòkèrè láti máa ń gbọ́ ìgbà tí gbogbo ilé ìṣẹ̀lẹ̀ àwọn èèyàn kó kúrò ní àwọn òkè ọya Kwara náà kó wá kìnìkan Èkó ń gbóná mọ́ àwọn nǹkan náà wọ́n sá kúrò lÉkòó Kwara náà wá pa Èkó ti fẹ́ máa le jù fáwọn Kwara náà wá àwa di èèyàn tí ó di pé wọ́n sá kúrò Kwara gbogbo àwọn oríṣiríṣi ìlú ló ti dahoro ní Kwara South
Kwara North náà ńkọ́ gbogbo irú àwọn nǹkan báyìí bẹ́ẹ̀ bá sì ń sọ̀rọ̀ fáwọn Kwara náà wọ́n ní ibi báyìí o nǹkan báyìí ṣẹlẹ̀ lánàá kódà wọ́n pààyàn 2 báwo la ṣe wá gbọ́ wọ́n ní kò yé àwọn náà so gbogbo ilé à ń rọ ìjọba àpapọ̀ ni o ìjọba ìpínlẹ̀ ni o ìjọba ìbílẹ̀ ni kán wá gbogbo ọ̀nà kọ́nà tí wọ́n gbà tí wọ́n fi làpálàpá sílẹ̀ tí wọ́n lọ bá ẹ̀tẹ̀ tí wọ́n sì dín pẹ̀lú ẹ̀ bí èèyàn bá ń dààmú yín èèyàn máa ń gbógun lọ bá nílé ni ilé tí wọ́n sì rí inú gbó ni ẹ má sọ fún mi pé kò sí bá a ṣe ní mọ̀ àmọ́ ẹmọ ibi tá wà kò sọ́gbọ́n tá fẹ́ dá àmọ́ ibi tí wàhálà wà lóríṣiríṣi òun náà là ń rí yìí. Ẹ jẹ́ ká ṣe báyìí torí bí nǹkan mi bá ti ń lọ jù báwọn náà béèyàn ti ẹni kéèyàn lo gbogbo wákàtí kan ṣe kó mọ́ tó torí ọ̀rọ̀ insecurity yìí a mọ̀ pé ó lóyún sínú sí òpó mọ̀ sẹ́yìn ni a padà síbẹ̀ a padà síbẹ̀ torí bẹ́ẹ̀ lómi bá ń gbọ́ nǹkan mi tẹ́ńṣẹ̀ bá wà lára ẹlòmí ẹ ṣàjà wá ìbéèrè mi ká tún fi là láàrin kó tó di pé bóyá a padà síbẹ̀. Now I want to talk about digital gender-based violence. Yes. And this is something that has to do with our youths. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ pé àwọn ọ̀dọ́ wa àwọn náà ni leaders of our tomorrow. But there is a whole lot of them exhibiting a whole lot of things. Now, when we talk about digital, of course, we know we are talking about things that has to do with technology and a whole lot of surveillance and using such medium, to cause a whole lot of things, defamation, sexual exploitation, cyber stalking, and the likes of everything digital. The way this is going on, there are laws in this country. And I think the cybersecurity bill was enacted into a law recently. And with all this in place, Prince, there's a whole lot happening, especially to the women folk when it comes to this. What do you have to say? Well, what we have found out by our little research that we carried out, a comparison of cyber abuse and the real physical abuse, if I can put it like that. We found out that there is no difference. You don't say? Yeah. The cyber abuse is much more reported and much more glaring. The things that happen physically, you don't know. And it's not really published. You want to tell me that before cybernautics and all that, before then, haven't we been having issues with gender abuse? We have. Yes. But it has become more obvious now. It's easy to show these things. Even we've seen videos of women locking up. There's a woman that locked up a child in a dog cage. Oh my God. Yeah, and it was videoed by one of their neighbors. The child was kept there in the dog cage for over 48 hours. And all of these things were not possible before the advent of the internet and cyber security and all of that. So, well, I support the use of such law. However, like every other thing, the abuse is what I have a problem with. And the advocacy is actually going on. I think we have 14 days of it going on right now. So, and the way this thing is going, one needs to be very, very careful. I'm going to relate a very quick story to you. Okay. There's been so many incidences of women accusing young men, even footballers, of rape. And then we find out later that nothing like that happened. Some of them has even gone to jail for 2 or 3 years. There was a football player, American football player, that was in the university. He was about to graduate. He was going to be drafted, like what they do. It's called drafting. He was supposed to be drafted for one of the best football teams. Was it San Francisco 49ers or whatever? I can't remember the name. And he was sent to jail. Even the endorsements he had with sports goods and all that was removed because he was accused of rape and he was condemned. But later, the girl told one of her friends that, yeah, I sent them, I don't want to use that word, to jail. And the friend now reported to the police, a girl like her, that, look, this is what happened. This is what my friend was saying when she was joking, that the guy never touched her. And she recorded it and played it for the police. And the police were like, what? And then the lawyers of the guy, they came up
They did a lot of things. And finally, she confessed in open court that indeed he didn't do anything to her. She just didn't like the way he walks around and prances around. And she sent him to jail and destroyed his career. Okay, but we've seen footballers too that has happened. Yes, but the word gender, these issues could go either way, Yes, male or female, yeah. But considering the indices, I think this of course there could be registrations like the one you just said, you just mentioned now. But when we are looking at statistics, where we are going actually on the gender that actually suffers it the more. But then could some of these issues have to do with the fact that, because, most times females find it difficult to come out to say something. Some who say something actually have a lot of condemnation going on for them. The way you're dressed, the way a whole lot of things coming out for them. Could this have also, and considering also the fact that, rape is actually one of the hardest cases to prove. You understand? Sometimes, it just happens between the two of you. Within a minute or two, it's over. It's one of the hardest. So, what do you have to say to the woman for who actually comes, in contact, or whatever gender it now? Let's just put it male and female now. That comes in contact with all this online based. This year is about the online. What do you have to tell to them? One of the first things you have to do is take a proper record of time, screenshot all of these messages or whatever it is. And that's one good tip, because online usually leaves a trace, isn't it? It does. That's good. All right, let's go. So you screenshot it, the time, everything will be there. And one will be able to say, okay, fine, this happened at this time. The people that will be in if it's a chat room, there will be people there at that time. And it could easily be checked and searched for. So, and you'll be able to prove that. But even with rape these days, the DNA evidence will send you to jail. Oh. There is no way that you will not leave a DNA trail, no matter what. Even a piece of your hair, even anything that is found there that is not supposed to be found there. Although people eventually, they can frame people by taking a piece of your hair and dropping it at the site and things like that. They also take the underwear of the women, the person who was raped, and one way or the other, there will always be some kind of DNA evidence left behind. I'm not talking even about body fluids and all that. So, but if this is being done correctly, one of the first things you need to do, even before going to, although people will say first of all go and report at the police station, then go to the hospital for them to use a rape kit on you, I would have suggested that you go to the hospital and tell them you're raped, and you want them to use a rape kit on you to be able to determine, to be able to take some DNA evidence. Because DNA evidence can just, it will fizzle out and you won't be able to locate it. Although at the end of it, if it's something to do with your hair, that one stays for a while. I've seen movies and things like that they went through the evidence locker and they found out that there was still a strand of hair that was not supposed to be there. So DNA has really changed that. But for cyber security, just snapshot a screenshot, keep it in your records, report to the police. They have crack units for this. So it's not as if they don't have an idea of what's going on. They do. So, and if you're able to prove this your cases, then the person will be picked up for questioning. DNA evidence might have to be taken, and the person will be charged to court. So there's still hope on that one. All right, thank you so much, for it being that conspicuous. Okay, ọmọ wa tó ń jẹrà èèbó tá a sọ ìfẹ́ tó ìfẹ́ tó ẹja padà wálé èdè tá a sì fi lu eléèlé ìbò lè pèsè mọ̀ pé bàbá ti ń go digital ẹ mọ̀ pé àwọn tó gbé ìbò náà ni wọ́n lé ìlú ayélu àwọn ìbò náà lè yẹn sáfin kọ̀mándì la fi ń tẹ gbogbo ẹ̀ kó lè yí wọn dáadáa náà ni àwọn ìbéèrè sì pọ̀. Ọmọbátúnjẹrà àmọ́ bá ti ń wo lọ yìí àmọ́ rí pé dàbí pé àkókò wa ti ń súnmọ́ àkókò táwọn wé àmọ́ jẹ́ ń mú ìbéèrè kan kalẹ̀ náà kó tó di pé abẹ̀rẹ̀ sí ni máa pé àtẹ̀lé bomi lánàá torí mo rí pé dàpọ̀ òtútù fẹ́ yé létí díẹ̀díẹ̀ èmi ṣe bí bẹ́ẹ̀ ṣe rọra jókòó nǹkan lè ọkùnrin lẹ́yìn bí ó bá lè là bọ́kùnrin Ọmọbátúnjẹrà ṣe lè farada. ṣe bí òtútù ọkùnrin wo òtútù ìmọ̀ yàn lára. Kíní kan bẹ̀ tí ń lọ
ẹnu ìrọ̀lẹ́ àná ti dé dèní àwọn ìwé ìròyìn wa ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe rìpọ́ọ̀tì tiwọn lọ́tọ̀ èmi kọ́dà ìkan bẹ́ẹ̀ tó jẹ́ pé látọ̀dọ̀ Dárí Akógun ló ṣe akọ̀wé rìpọ́ọ̀tì náà lórí inú ojú ìwé Punch láti rí kà àmọ́ àwọn kan náà ní ìpínlẹ̀ wa ní Kwara tí àwọn náà ń ṣe online information àwọn náà ṣe bẹ́ẹ̀ wọ́n ńlá jẹ́ kó yé wa pé bọ́rọ̀ ṣe rí kọ́nù ó ní í ṣe pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ àbí tí ó dẹ̀ padà rí ibi ṣẹlẹ̀ tó jẹ́ ìpele méjì ni ní Ìṣàpá èyí ò ní ìjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ wa ní Kwara ní tó ṣe pé ìwé ìròyìn jẹ́ kó yé wa pé àwọn arábí ṣe àkọlù ní ibẹ̀ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n rí àwọn èèyàn kó lọ débi pé wọ́n dàbí pé wọ́n ní àwọn tiẹ̀ fi nọ́mbà sí pé bíi 11 pé àárí àwọn bíi mélòó kan tó yẹ pé kódà olóyún ṣe bẹ́ẹ̀ àti ń bẹ láàrin wọn àwọn ìwé ìròyìn ti ọ̀dọ̀ àmọ́ àwọn ti ìwé ìròyìn lórí ayélujára náà jẹ́ kó yọ bá àwọn wá wọn rí nǹkan kan ṣe o bẹ́ẹ̀ ni àwọn aráàlú gbárùkù tí wọ́n àwọn vigilante ṣe báyìí wọ́n yìn kó wọlé ṣé there's a whole lot about that also. Ọmọ bá tún jẹ́ ra o bí wọ́n ṣe wí fún wa nìyẹn àwọn ìròyìn tó jáde àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ọmọ Kwara wọ́n fẹ́ mọ̀ torí àbí tí kò yẹ ká mọ̀. Ó yẹ ká mọ̀ sẹ́rí. Àbí kí lẹ rí sí gbogbo ọ̀rọ̀ tí mo ti ń sọ ká lè mọ bí àyà sí. Fún bí oṣù mẹ́ta nísìnyí tá a ti bẹ̀rẹ̀ ètò àwọn ìbáwí tí mò ń bá ìjọba Kwara wí ni pé wọ́n ṣe gbangba làṣáta. Bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ nísìn ìjọba Kwara bá ti sọ̀rọ̀ nísìn àwọn èèyàn ó tún ọ̀rọ̀ wọn wò pé ṣòótọ́ làwọn ará bí n sọ àwọn ń parọ́ fún wa ni. Bẹ́ẹ̀ náà ní wọ́n yan àdó olóró wọ́n ti yan àwọn àdó olóró kan lọ́nà Kwara South àwọn èèyàn ní kí ló jẹ́ bẹ́ẹ̀ wọ́n yan àdó olóró làwọn ò gbọ́. Gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ tó jẹ́ pé ó máa ń rùyàn nínú tó máa ń jáde. Èèyàn tó kọ èyí tán kọ jáde tán náà yìnbọn sáwọn èèyàn lára ìbọn wọlé kìnìkan àwọn Ìṣàpá lóògùn kí ni gbogbo pálapàla yìí bí wàhálà bá wà ní wàhálà wà. sẹ́mọ̀ bóyá kò wọlé lóòótọ́ ni mo bá ti jẹ́. Ó bá wọlé bí ò bá wọlé ni wọ́n tún kó àwọn kan lẹ́rú. Ṣé ẹ mọ̀ pé gbogbo orú nǹkan báyìí ó yẹ ká má máa tanra wa ṣọ́rù oògùn ló kàn báyìí àbí kíjọba gbọ́tá níjọba múni mú oògùn Yorùbá tó sọrú ẹ̀ wọ́n mọ nǹkan tá ń ṣe. Ìjọba ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn gómìnà wa wọ́n pe security council meeting ní bí ọ̀sẹ̀ tó kọjá àbí nǹkan gbogbo ariwo táwa náà pa látijọ́ yìí pé kíjọba pe security council meeting káwọn èèyàn jókòó pé tọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn èèyàn tó wá ń sọ̀rọ̀ fún yín bàbá òtọ́kọ náà ń sọ fún yín o n tó ń ṣẹlẹ̀ ní a nílò irú nǹkan báyìí láti fi ja ìjà yìí bíkọ́ kò sọ́gbọ́n tá a fẹ́ dá o àwọn èèyàn tẹ́ bá rí bọ́n ṣe múra tán arí fọ́nrán fídíò tán ṣe ní Èrùkú bọ́n ṣe rìn fáńdà ṣé mọ̀ irú yẹn gan bàyàn nínú jẹ́ torí pọ́n gbébọn dání àwọn èèyàn wa ń kọ́ ajẹ́gẹ́ bí ẹran tán tàbọn mọ́ àwọn èèyàn kú lọ ń bẹ̀ fúnra ọ̀pọ̀lọpọ̀ bí náà ti ń pààyàn lẹ́yìn nípa náà pa tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú pé bóyá ìjọba kankan wà lórí àlefa àbí àwọn gangan níjọba ni èyí tó tiẹ̀ máa ń dùnyàn tẹ́ bá wo àwọn sáìdì Katsina ẹ̀ báwọn wọ́n ṣe pọ̀ tí wọ́n wọnú ìlú tí wọ́n sì kó bọ̀ dání wọ́n lè wá ṣèyàwó ọmọ ẹnìkan ọlọ́wọ́ pàdé wọn eléyìí ó bá yàn nú jẹ́ ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tá à ń sọ láti jọ yìí náà ìjọba ìpínlẹ̀ wọ́n gbọ́dọ̀ ní ọlọ́pàá àti ìjọba ìpínlẹ̀ wọ́n gbọ́dọ̀ bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ ní ọlọ́pàá àti wọn tó yẹ pé bí nǹkan bá ti ń ṣẹlẹ̀ báyìí wọ́n ti lè gbé wọn ní ká ní sójà àti wọn àmọ́ àwọn nǹkan kan wà tó jẹ́ pé yóò ran àwọn èèyàn wa lọ́wọ́ tó yẹ ká ṣe tá a sì ti ṣe. àsìkò wa tó wà fún wa láti kàn sáwọn aráalé láti fún wọn ní ẹ̀bùn káàdì tá a máa sábà fi ṣọwọ́ sí wọn fún wọn tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ tó bá fẹ́ láǹfààní àti pè wọlé ẹnìkan ti pè mí lẹ́jọ́ wọn ní bàbá ti fẹ́ kà àwọn tí ẹnu ní èbó lòun máa ń sọ wọn ò gbọ́ Yorùbá ṣùgbọ́n nǹkan sáà máa ń gbọ́ tá a máa ń pè nọ́mbà kí ni ìtumọ̀ àwọn nọ́mbà àmọ́ ní kí sorry o the next one tá a bá ṣe bàbá ti ṣàlàyé fún wọn ní Yorùbá á ṣàlàyé fún àwọn tó bá jẹ́ pé the Gẹ̀ẹ́sì náà ń gbọ́ what we're saying is that for this is it's
about time for us to actually dole out the recharge cards we give to the audience, for those who would, and our listeners anyway, for those who would want to call into the studio to have a say in what we are discussing right here. We do MTN and Airtel basically. So ní ìbáyìí nísìn Airtel lè wà lọ́tọ̀ ni, àwọn tí ó bá ń lo MTN náà lọ́tọ̀ ni, ẹni tó bá ṣe pé wà ń lo MTN card àbí MTN line dákun ẹ mọ̀ tí àwọn nọ́mbà tí ẹ mọ̀ kọ́kọ́ tẹ̀síwájú kí wá bẹ̀rẹ̀ sí mọ̀ tí àwọn nọ́mbà tí a mọ̀ pé jáde yìí 1888727193817546 lẹ́ẹ̀kan sí 1888727193817546 ètò tẹ̀lé náà MTN lòun náà bákan náà 6080611982306290 lẹ́ẹ̀kan sí 6080611982306290 ètò àpè kẹ́yìn tó jẹ́ MTN òun náà ní 62132767200740 lẹ́ẹ̀kan sí 62132767200740 ẹni tí ẹ bá ń lo Airtel ẹ̀yẹ mo tẹ àwọn eléyìí 0805 ẹ̀dá pẹ̀lú ọmọbìnrin lẹ́ẹ̀kan sí 0568032362 055777 lẹ́ẹ̀kan sí 0568032362 055777 ètò àpèkè ẹ̀yìn tó jẹ́ Airtel 0811818305664650 lẹ́ẹ̀kan sí 0811818305664650 èyí ò jẹ́ bó ti jẹ́ ẹ̀yin náà tẹ̀sí wà nílé náà lẹ́ẹ̀kan sí àǹfààní mi tún wà fún ẹ̀yin márùn-ún àkọ́kọ́ tẹ́ bá rí ibi pè wọlé àti ẹ̀kọ́kọ́ pè wọlé tó bá jẹ́ ẹ̀yin márùn-ún àkọ́kọ́ á sì mọ béèrè lọ́wọ́ yín pé tó kí ni nọ́mbà mẹ́rin tó parí nọ́mbà yín tó sì jẹ́ pé nọ́mbà mẹ́rin nọ́mbà tá a bá gbà lọ́wọ́ yín yẹn náà ẹ tún padà fi ṣe àtẹ̀jíṣẹ́ sí nọ́mbà míì tá a bá pè àtẹ̀yìn fífi mọ̀ rí àǹfààní àti tó jẹ́ káàdì mi látọ̀dọ̀ ọmọọba tó jẹ́ra èyí ò jẹ́ thank you káàdì ni yóò máa jẹ́ ọ̀dà ẹ jẹ́ kí a béèrè ìbéèrè kan sí kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní gbé ìpè Prince ààrẹ orílẹ̀-èdè yìí wọ́n ní àwọn ọlọ́pàá tí wọ́n máa ń bá àtẹ̀lé àbí tí wọ́n sì máa ń ṣọ́ àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn tá a mọ̀ pé wọ́n ní VIP lórílẹ̀-èdè Nàìjíríà iná ni àwọn ṣe bẹ́ẹ̀ táwọn withdraw torí pé kí ni kan lọ bá wọn dojúkọ gbogbo ohun tí ń lọ lórí látàrí ọ̀rọ̀ ètò ìdáàbòbò yìí oríṣiríṣi ọ̀nà ló sì gbégbà àwọn kan ní àwọn kan ti wí tẹ́lẹ̀ rí wọn ní kò come to play àwọn kan sì ní tó ọ̀dà ìjọba gbàtẹ́ bóyá ńgbà tọrọ lè yìí ó ṣeé ṣe kí lè fẹsẹ̀ múlẹ̀ torí ìjọba ààrẹ fúnra wọn ni àwọn sọ ìmọ̀ bí ẹ̀yìn tó sí o. ẹ̀yìn àwọn tó sọ̀rọ̀ náà lèmi náà wà. àwọn tó sọ̀rọ̀. àbẹ́rẹ́ ni àwọn tó sọ pé àwọn náà ti gbọ́rú ẹ̀ rí pé àwọn òṣèlú bóyá ó fẹsẹ̀ múlẹ̀ ṣe rí tó bá ti dé stage kan. ṣé kèsì ẹ̀ ṣe torí ọ̀rọ̀ olóṣèlú dé torí ẹ̀ ti gbàṣọ òṣèlú kalẹ̀. kò sí tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú èyí tó wà ń bẹ̀ ń sìn ni pé ká sòótọ́ fúnra wa oníkọ́lá ti ń gbọ́rú ẹ̀ oníkọ́ kò sì ní ṣẹlẹ̀ lẹ́yìn gbogbo ilé ìtàn bá sọ àwa lè sọ ilé yìí o pé pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ àti bóyá ààrẹ torí ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ni láfi dálé ayé so ó lè jẹ́ pé ilé yìí ni wọ́n ò tó gbọ́ àmọ́ ti tẹ́lẹ̀ o wọn à gbọ́ bẹ́ẹ̀ bá ṣe ní ká má kọ́ ọlọ́pàá mọ́ wọ́n tó rí ọlọ́pàá kó tí ó máa tẹ̀lé wọn káàkiri wọ́n ti á sọ pé tọ̀ àwọn civil defence ni kọ́ máa tẹ̀lé wọn ń sìn
kan kó ìbọn oríṣiríṣi fún wọn tó ráwọn civil defence náà wọ́n lè ṣiṣẹ́ yìí ó dẹ̀ wà lára nǹkan tán kọ́ mọ́ iṣẹ́ so èmi ò rí ìdí tí àwọn èèyàn tún máa jà páwọn fẹ́ ọlọ́pàá nígbà ó ṣe pé a ní shortage ọlọ́pàá so gbogbo orú àwọn nǹkan báyìí tán àwa náà ń wo sàkún ọjọ́ bí ó bá ṣe rí kọ́ ló ṣàánú wa. ọ̀dà àwọn tó máa jẹ́ pé wọ́n padà wá rí ṣe ṣe ń tó. nǹkan tó dáa ni wọ́n bá ti lè rí ṣe torí gbogbo ariwo táwọn èèyàn ń pa ni pé tán àwọn ọlọ́pàá gan ò tó pé. ọ̀dà náà kó tó di pa kàn sí àwọn ará ẹ fún mi ní ìṣẹ́jú pé lè ti kàsáré bomi lákìní. kò sáré bá yín pa yín sí. ẹ̀kọ́ tó péye fún ọmọbìnrin ṣe dọ́gbandọ́gba ìjọba lẹ́ka gbogbo àti ìṣèjọba rẹ̀. mo láti gbọ́ tẹlifíṣàn lórí ọ̀dọ̀ àwọn ẹnjìnírìn ṣe àbọ̀ pé torí àwọn gájẹ́tì. nígbà àwọn ọ̀nà tá a lè gbà láti jẹ orílẹ̀-èdè nàìjíríà síwájú ètò ńlá pè ní defender hour wákàtí olùdèjà tí àjọ kan tí kì í ṣe tìjọba tá a mọ̀ sí defender of the masses initiative ṣagbátẹrù ẹ̀. ètò yìí yóò máa wáyé lórí sóbì 101.9 FM ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láàrin aago 3 ọ̀sán sí 4. pẹ̀lú ọmọ ọba tó dí mọ́rọ̀ nfóyè tí í ṣe alábòjútó gbogbogbò fún ètò náà lórílẹ̀‐èdè yìí ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́. tó ẹ tún ká bọ̀ padà lẹ́ẹ̀kan sí ẹrú èyí tó tẹ́ ń bá lọ ọ̀nà.